ẹ máa sè é ni ẹ sè é láì ẹ bá ti sè é ẹ máa fi ba oyin ẹ máa ṣàdúrà bó bá jẹ́ ọjà lẹ́ńtà ẹ ní ti gbogbo. A ṣe lórí báyìí. A máa sè é wọ́n ṣe lá ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ ni yóò àwọn ọmọ kun yín. bẹ́ẹ̀ ẹ máa fi kun ẹ máa jẹ́ wọ́n jẹ́ wọ́n máa jẹ́. Kò sí níyọ̀ lẹ́nu. kò sí. Ó sì yọ náà bí kìí. ìbá gàtà máa jẹ́ ti lówó. so wà fún tí ó ti yé sìn ilá yìí ó wà fún ẹni tó bá ní low sperm count. Low sperm count. Low sperm count. tí o ti ní òde tí o. bẹ́ẹ̀ ni tí o lè dánmọ́. báyà dáadáa. ilá yìí wọ́n á sè lásìpọ̀ pẹ̀lú ata pẹ̀lú gbogbo ẹ̀ àwọn lọ wá ewé ilá yìí á sá àgbẹ̀ wọn á rún wọ́wọ́rọ́wọ́rọ́ tó bá ti jẹ ọbẹ̀ yìí akọ́bẹ̀ yìí máa jẹ a máa fi ewé yẹn bó ti wẹ́rẹ́wẹ́rẹ́ a máa fi fẹ́kọ̀ mu ẹ̀kọ́ eléwé afọ á dà sínú a máa gbé mu adépéye spam wa padà Actic. ilá yẹn tó bá ń wọ́ mọ ilá kì í yàn dùn ẹ lè gun ilá kó fòkàn sọ pé kò so tí wọ́n bá mu ẹyin ẹdìyẹ Agric àbí tìbílẹ̀. ìbá jẹ́ tìbílẹ̀ ìbá jẹ́ tagric àwa ti gbá research ẹ̀ débẹ̀ olórí agric tó lè ṣiṣẹ́ A fẹ́ gbọ́ sá. tó ti ń sìn àwa ẹ̀fun arìnrìn lọ́wọ́ àwọn ọlọ́mọ eléwé ọmọ á lọ ẹyin yẹn á fọ àpò eléyìí àpò àṣà àwàdà bí wẹ́wẹ́ onímọ̀ ṣe ń báwọn obìnrin ṣe ń ṣe nígbà tó bá fẹ́ sebẹ̀ wọ́n lọ ó lè lọ lórí ọlọ ó lè gbé sómi gbóná kó ṣàkórọ tí ó ti ń sìn àwa mísẹ̀ papọ̀ àwa bòyìn sí abẹ́sí máa gbìdé a máa jẹ́ a máa mú tó bá súnmọ́ obìnrin báwo ní àdó sí tí obìnrin ọba ní nǹkan lára. Tọ́jú tí obìnrin ò lè lórí obìnrin ní wọ́n mọ́. Ọkùnrin ló gbọ́dọ̀ lò. Ọkùnrin ló ní. Obìnrin tí ń wọ́n mọ́ ọ̀tọ̀ ni ìbọn ọkùnrin náà ló máa fún lórí ó wà bẹ́yẹn.